Dani Kilodrofu, avec un bon comment, l'illure, à tu sais ton chien. Achie l'autre. Chérie, on se tabou, tu m'as mou Dani. Et oui, à tes beaux l'affiché. Mou de bon et l'eau, baba. T'es pas beau, tu es dada. Harry Jota, wonderful soul. Dota wonderful soap yen oruko baba to bi mi ni ti mo le so itumo dota ye fun bo se wa yi o wa fun efori te ba fe lo fe fori e buyo sinu mi efo se yen efo ori efori ti lo odun ni ki sai mo foloko. Ta e ba fe lo fun ara riro ebuyo sinu mi efose yi we ara riro ti lo igba ta kokon se ipate isegun ni NTA 7 ose yi lo gbe ipo keji sugbon baba ku baba oku o baba ku o na lele oruko yen na sere ati ipada eje komo adresse yin ati telephone number ton ma pin si si awon to wa lokere na so le order fun kaakiri e se o lojo ibere te mere yen o dun mo mi nugo o se ti lo kaakiri sugbon nisin ta ton wa ji pada yi. Adresse ni number 30 Silifatu Akisoya. Ije Shatedo. Suru Leri Lagos. Phone number mi ni 080-339-776-33. Eni keni? Lagos. 080-339-776-33. Won ni isese lagba lotito ati lododo iwo toro are ba ru e loju to mo bi to le ya si ifashi nbe laye o ifa nbe lati koko se iwo ma bo ni number 30 Silifati Akinsoya abi nkan kan se lagbo ara to mo ti o ti e se ko fe wo fa ti nkan kan se lagbo ara to mo ru nkan to nse abi ru aisan kan o kere o po iwo ma bo ni number 30 Silifati Akinsoya ije shatebe ben ofu mi la